Lẹ́tà Paul sí àwọn ará Róòmù náà la sì wà. Lẹ́tà Paul sí àwọn ará Róòmù orí 10 yẹn la wà síbẹ̀. A mú ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 13 lẹ́nu. The letter of Paul to the Romans, part 28. Then something like 28 now. It will be going towards 40 now. Either 30 something above, 35 above. But àwọn ibì kan wà tá a pín tó tún ní pínpín ọ̀rọ̀sẹ̀ kan ẹ̀kọ́ mi tá a pín sí A, B, C. Part kan ni bóyá fún àpẹẹrẹ part 5 or part 12 a jẹ́ part 12A, part 12B, part 12 so tó ní pínpín so pínpín yẹn a ò ká mọ́ ara ẹ̀ rárá. So letter of Paul to the Romans, part 28. I wà ní Romans chapter 10. I read verse 12 and 13. Mo pe àkọlé ẹ̀kọ́ tí mo fẹ́ kọ́ wa lálẹ́ ní in English, there is no difference. There is no difference. There is no difference. Kò sí ìyàtọ̀. Kò sí ìyàtọ̀. Ẹni pé gbogbo bá ṣe ń kẹ́kọ̀ọ́ Róòmù yìí lọ ní ìsọ̀rí kọ̀ọ̀kan ní àkòrí ọ̀tọ̀ọ̀tọ̀. The general theme is letter of Paul to the Romans. But the sub-theme now for today is there is no difference. Romans chapter 10 and verse 12 and 13. For there is no difference between the Jews and the Greek. For the same law over all is rich unto all that call upon him. For whosoever shall call upon the name of the Lord shall be saved. In Yorùbá, ó ní nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì. Kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì nítorí Olúwa kan náà lolúwa gbogbo wọn, ó sì pọ̀ ní ọrọ̀ fún gbogbo àwọn tí ń ké. Then àkíyèsí àkọ́kọ́ tó di pé mo bẹ̀rẹ̀ sí bá ẹ̀kọ́ yẹn lọ máa fẹ́ ká ẹ̀kọ́ wò ń bẹ̀ ni pé ní English yóò pè ní there is no difference between Jews and Greek. But in Yorùbá ó ní kò sí ìyàtọ̀ láàrin Jew àti kíni Hellene. So tí mo fẹ́ ká káwọ́ mọ̀ ni pé Greek and Hellene mean the same thing. Greek and Hellene nígbà tí wọ́n bá sọ pé Yorùbá àti Oòduà. Wọ́n bá sọ pé Oòduà Yorùbá náà sọ. Wọ́n bá sọ pé Yorùbá Oòduà náà sọ. So anytime bá ti gbọ́ Hellene túmọ̀ sí Greek. Tẹ́ bá dẹ̀ ti gbọ́ Greek ẹ ti mọ̀ pé Hellene ni wọ́n ń sọ. Then tí àkọlé wa dẹ̀ wá sọ pé kò sí ìyàtọ̀ then láàárín Jew àti Hellene tàbí Jew àti Greek. Then as a good teacher bí olùkọ́ torí olùkọ́ tí ó dáńtọ́ kò ní fo ọ̀rọ̀. Ó gbọ́dọ̀ ṣàlàyé ohun tí ó lè jẹ́ bí ìbéèrè ní ọpọlọ àwọn èèyàn tí ò yé wọn. Fún àpẹẹrẹ tẹ́ ẹ̀ bá mọ̀ túmọ̀ Jew tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ Greek then àwa ń tẹ̀síwájú ẹ̀kọ́ àwa ń kọ́ lọ ẹ̀kọ́ tá ń kọ́ lọ síwájú yẹn kò ṣe kí ni kò ní túmọ̀. So ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn látòrí who are Jews or who are Greek. Èdè Jew àti èdè Greek tí Paul lò ń bí mo sì ń bọ̀ ńbẹ̀ ọ̀rọ̀ àfiwé ni kódà kì í tilẹ̀ ṣe Jew tàbí Greek gangan ló ń bá sọ̀rọ̀. Ẹ máa nílò àti farabalẹ̀ kẹ́kọ̀ọ́ alẹ́ ìjọba fẹ́ kó yé yín o.
ẹ̀kọ́ tó le díẹ̀ ní tó dà ń po lè máa kọ́ lọ́nà tá a gbà rọ̀ wá lọ́rùn tí ẹ̀dẹ̀ mọ ohun tí èdè tí Paul lò ń bẹ̀ pé kò sí yàtọ̀ láàrin gúrùkù àti eléni ohun tó ń sọ bẹ̀ yẹn mọ́ ìsinsìnyí tí a lè yé wa dáadáa ó máa nílò ìfarabalẹ̀ mọ́ wò káàkiri. Abáàdé wa sọ pé ok kí ni Jew kí ni Greek ẹ̀yin tí ẹ bá dẹ̀ ń ka Bíbélì dáadáa ẹni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Paul máa ń fẹnu bà Jew máa ń fẹnu bà Greek especially ní àwọn ìwé kan bí ìwé Róòmù bí ìwé Kọ̀ríńtì kínní Kọ̀ríńtì kejì kódà ìwé ìṣe àwọn àpọ́stélì wà lára àwọn ibi tí Paul ti sábà máa ń tẹnu mọ́ Jew tó máa ń tẹnu mọ́ Greek in fact ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a so wọ́n papọ̀ Hélénì àti Jew tàbí Jew àti Greek. Lẹ́ni ìsìn òyìnbó à ń sọ bí pé Jew tí mo ń fẹnu bà ní gbogbo ìgbà yìí àti Greek yìí kò mọ̀ sí yàtọ̀ láàrin wọn mo ń fẹnu bà wọ́n ni ok ẹjá bẹ̀ láti pé ok kí wá ní Jew gan kí ni Greek. Ẹ jẹ́ kí n fi àpèjúwe kí n kọ́kọ́ fi ṣe àpèjúwe nínú àpèjúwe yẹn màá wá fún wa ní just brief definition of the two. Ẹ jẹ́ n fún wa ní àpèjúwe fún àpẹẹrẹ ní inú Yorùbá ní inú ilẹ̀ Yorùbá fún àpẹẹrẹ a rí Greek fún àpẹẹrẹ a sì rí Hélénì nínú ilẹ̀ Yorùbá fún àpẹẹrẹ ni o a rí àpèjúwe Jew àti àpèjúwe Hélénì. Ẹ jẹ́ fún wa definition kí wọ́n padà sórí tí mo mí bẹ̀ yẹn. Who are Jews or Greek? I said Jew are the indigenous Hebrew. Ṣé rí Hébérù náà ní Jew tá a bá sọ pé Hébérù ádàgbà tá a bá sọ pé tí wọ́n bá sọ pé Yorùbá àti Ilé-Ifẹ̀ ṣé pé Yorùbá ni kò kárí ṣùgbọ́n gidi gangan Yorùbá ló ti jáde so tí wọ́n bá ti wọ́n ń sọ̀rọ̀ Hébérù ẹnìgbà tí a bá ti gbọ́ Hébérù ẹjọ́ farabalẹ̀ tí a bá ti gbọ́ Hébérù bí ìgbà tí wọ́n wá sọ pé Yorùbá tí wọ́n wá sọ pé Júù wọ́n sọ pé ibi tí Yorùbá ti ṣàn jáde wá so Yorùbá pọ̀ èèyàn pọ̀ tó ń sọ Yorùbá àwọn àkókò Ẹ̀dó mo sì ń bọ̀ lórí ẹ̀ wọ́n sọ pọ̀ sí Yorùbá pọ́nbélé ni wọ́n bó tẹ̀ jẹ́ pé àwọn náà ní ṣọ́ọ̀ṣì ní Yorùbá lọ́nà kan tàbí òmíràn bọ̀ tí wọ́n bá wá ń sọ ní pé akọ Yorùbá gangan wà lọ Ilé-Ifẹ̀ tó ló bá sọ pé Hébérù túmọ̀ sí kò kárí gbogbo Hébérù gbogbo Júù lápapọ̀ ṣùgbọ́n bá sọ pé gidi gangan ẹ̀ òun ni àwọn Júù gangan. Tẹ́bàlẹ̀ wá ń sọ pé Júù túmọ̀ sí indigenous tọ́wọ́ sọ pé indigenous ní Yorùbá indigenous means ọmọ onílẹ̀ gangan ọmọ elédè gangan sọ̀rọ̀ mi yẹn nílùú Àkúrẹ́ báyìí tọ́wọ́ sọ pé Àkúrẹ́ comprise àwọn èèyàn méjì olùgbé Àkúrẹ́ àtọmọ Àkúrẹ́ hello olùgbé Àkúrẹ́ ṣe kí ni ó yàtọ̀ sí so tọ́wọ́ bá sọ pé Àkúrẹ́ wọ́n ti kó èèyàn méjì papọ̀ olùgbé Àkúrẹ́ àtọmọ Àkúrẹ́ ṣùgbọ́n ẹni tó bá fẹ́ wá yà á sọ pé indigenous Àkúrẹ́ tọ́wọ́ ti wá lo the word indigenous sí wọ́n sọ àwọn tí wọ́n ṣe kí ni wọ́n bí ní òpónú Àkúrẹ́ ọmọ Àkúrẹ́ gangan. So the word Jews means the indigenous Hebrew. Tẹ́ bá ti gbọ́ Jew ó túmọ̀ sí Hébérù. Then tẹ́ bá dẹ̀ tí wá gbọ́ Greek hello ẹ farabalẹ̀ tẹ́ bá gbọ́ Greek náà túmọ̀ sí Hébérù but they are not indigenous. Ẹni ẹ bá ti gbọ́ Greek ara Hébérù náà ni ṣùgbọ́n they are not indigenous Hebrew. Here I said what are they then? I call them Greek are related Hebrew. The Hebrew that have relation with Jews. Fún àpẹẹrẹ ẹ jẹ́ fún ilé àpẹẹrẹ fún àpẹẹrẹ Ẹ̀dó Àkúrẹ́ Kogi Yorùbá Kwara Yorùbá ẹ ti mọ̀ pé Àkúrẹ́
gangan tá bá sọ pé Àkúrẹ́ èwo nú Àkúrẹ́ Ẹ̀dó Àkúrẹ́ tá bá sọ pé Ẹ̀dó Àkúrẹ́ ara Àkúrẹ́ náà ni torí boundary Àkúrẹ́ àti Ẹ̀dó but àwọn wá ṣàn wọ Àkúrẹ́ wọ́n ṣàn wọ Oǹdó wọ́n ṣàn wọ Àkúrẹ́ rádà tí wọ́n jẹ tí wọ́n mu tán dàgbà tán gbọ́ èdè tán dàgbà sínú Àkúrẹ́ ẹsẹ̀ kan Ẹ̀dó ẹsẹ̀ kan Àkúrẹ́ so wọ́n wá pé ẹsẹ̀ kan tọ̀hún mọ́ ẹsẹ̀ tí bí wọ́n kú pé ní Ẹ̀dó Àkúrẹ́ then ṣe bó ṣe jẹ́ Àdó àbí ok wọ́n ṣe pé ní jẹ́ Àdó Àkúrẹ́ yẹ wọ́n bú Àkúrẹ́ kété nígbà mìíràn ju ọmọ Àkúrẹ́ lọ pọ̀ tí wọ́n bá wá fẹ́ béèrè pé ọmọ Àkúrẹ́ èwo ni ẹni tí ó ń sọ̀rọ̀ ọmọ Àkúrẹ́ gangan tó jẹ́ pé ìlú Àkúrẹ́ gangan àti ìyá àti bàbá ẹ̀ tí ó tàn síbí tí ó tẹ̀ sọ́hùn irú ilé tí mo sọ pé Kogi Yorùbá ṣe pé Kogi gan force middle àkílà pé no what's it called the central of Nigeria among the central one àwọn ìlú tó force the central ṣe pé we have 6 geopolitical so under the central was south north clinical so the central one ni Kogi force so ètò dẹ̀ force Kogi yẹ they are not original here àwọn ni lára wọn ní Ègbìrà you understand and then tí ẹ bá dẹ̀ wá pín Ègbìrà sí ọ̀nà mẹ́ta tẹ́ bá pín Ègbìrà sí ká sọ pé ọ̀nà méjì then àwọn Ègbìrà kan wà tí wọn ò gbọ́ Yorùbá mi ò mọ̀ bóyá mò ń sọ̀rọ̀ àwọn Ègbìrà kan wà tí wọn ò gbọ́ Yorùbá àwọn Ègbìrà kan wà wọ́n sọ Yorùbá ju ọmọ Yorùbá lọ àwọn tó gbọ́ Yorùbá ní Ègbìrà yẹn ní àwọn Ègbìrà tó kángun sí boundary of Ondo State and what and Kogi State lẹ́yìn tí a bá dé wá lọ sí Kwara lọ́hùn-ún ṣe pé Kwara ní ìsín fọ́ sílẹ̀ Haúsá àwọn tó pọ̀ jù ní Kwara Yorùbá náà gbọ́ síbẹ̀ wọ́n ń ṣe ara Yorùbá so irú bẹ́ẹ̀ ni Greek Hébérù ni ṣùgbọ́n wọ́n ń ṣe Hébérù gangan wọ́n ń ṣe Júù gangan wọ́n tàn sọ́hùn wọ́n tàn síbí ni fún àpẹẹrẹ àwọn ilẹ̀ ń gbọ́ tán pè ní Samaria. Tẹ́bá ti gbọ́ Samaria àpèjúwe tí mò ń sọ yìí náà ni Hébérù ni wọ́n as a matter of fact Samaria capital Samaria capital Samaria dandandan ní Israeli kẹ́bàá mọ̀ pé kì í ṣe pé wọ́n jìnnà sí Israeli Samaria ni capital Israel rádà nígbà tí Júù jẹ́ capital fún Jerusalem ṣe ẹ̀rí pé wọ́n súnmọ́ra bọ̀títọ́ tó wà ń bẹ̀ ni pé èdè ọ̀tọ̀ọ̀tọ̀ ń sọ bí wọ́n ṣe súnmọ́ra ara Ísírẹ́lì náà ni wọ́n ṣùgbọ́n ète wọn yàtọ̀ ìwé Old Testament ní Greek ní a fi kọ Old Testament Hébérù ló fi kọ ní. so ẹ wá jẹ́ ká wá padà sí that Romans chapter 10 yẹn ẹ jẹ́ wá padà ká lọ tún Romans chapter 10 yẹn verse 12 ká Paul wá ń sọ̀rọ̀ nísinsìnyí pé nítorí kò sí ìyàtọ̀ nínú Júù àti Hélénì ní English there is no difference between Jews and what and Greek then ibi tá à ń lọ lélẹ̀ kí ni èròǹgbà alàgbà Paul gan nígbà tí èdè wọn yàtọ̀ then wọ́n ṣe papọ̀ ṣùgbọ́n wọ́n ní culture ọ̀tọ̀ọ̀tọ̀ kí ni èròǹgbà Paul apostle gan nísìnyí tí ó fi ń sọ pé there is no difference between them kó tó di pé a lọ sí yẹn ẹ jẹ́ ká kọ́ rìn ìrìnàjò lọ sí ìwé iṣẹ́ àwọn apostoli Acts of Apostles chapter kásáríwo Acts of Apostles chapter 19 mo ka verse 17 Acts of Apostles chapter 19 mo ka verse 17 ó ní ìyìn yìí sì di mímọ́ fún gbogbo àwọn Júù àti àwọn ará èyí yìí di mímọ́ fún gbogbo àwọn Júù àti àwọn ará Hélénì pẹ̀lú tí ń ṣe àtìpó ní kíni ní Éfésù ẹ̀rù sì bà gbogbo wọn
a sì ṣe kí ni gbé orúkọ. Mo rò pé ẹ ti gẹ́tì ibi tá à ń lọ. Kí ló so àwọn méjèèjì pọ̀ níbi tí Pọ́ọ̀lù ń fẹ́ ká mọ̀? Orúkọ Jésù so wọ́n pọ̀. Ohun tí Pọ́ọ̀lù dẹ̀ ń sọ ń bì ní pé Gíríkì tó bá ti rí gbàlà tó ti mọ Kristi àti Hébérù Hélénì tó bá ti mọ Kristi, kí ló ń sọ láti sọ fún wa? Ẹnìkan sọ fún mi, kò sí yàtọ̀. Jésù ti sọ wọ́n di kí ni? Ẹyọ kan. So ohun tí alẹ́gbọ́n Pọ́ọ̀lù fẹ́ kí a mọ̀ nìyẹn tó pé kò sí ìyàtọ̀. In fact, culturally wọ́n ìbára wọn ṣe. A sì mọ̀ lórí ẹ̀. Culturally, traditionally wọ́n ìbára wọn ṣe. Torí tradition wọn yàtọ̀ síra, belief wọn yàtọ̀ síra. But still, Pọ́ọ̀lù wá ń sọ fún wa wípé anytime we are talking about Christ has bridged many cultures together. There is no more difference. Títí di gbogbo ọjọ́ ayé Pọ́ọ̀lù, ó ja ìjà lòdì sí ẹlẹ́yàmẹ̀yà. Gbogbo ìrìn àjò Pọ́ọ̀lù, gbogbo iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù, ó sa gbogbo ipá láti make sure pé kò sí kíni, kò sí ẹlẹ́yàmẹ̀yà. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí a sáré ìrìn àjò yẹn díẹ̀. 1 Corinthians, ìwé Corinthian ló jẹ́ bẹ́ẹ̀ o, in case tó bá gbóyìnbó. 1 Corinthians chapter 1. 1 Corinthians chapter 1. Mo ka verse 22. Ó ní nítorí pé àwọn Júù ń béèrè àmì, àwọn eléni sì ń ṣàfẹ́rí ọgbọ́n. Júù ń béèrè àmì, eléni sì ń ṣàfẹ́rí ọgbọ́n. Ó ní ṣùgbọ́n àwa ń wàásù Kristi. Mo mú verse 23 sí. Júù ń béèrè àmì, eléni sì ń ṣàfẹ́rí ọgbọ́n. Ó ní ṣùgbọ́n àwa ń wàásù Kristi tí a kàn mọ́ àgbélébùú, ìkọ̀sẹ̀ fún àwọn Júù àti wèrè fún àwọn wo? Ẹ jẹ́ ìmọ̀ túmọ̀ ẹ̀, ẹ jẹ́ ń ṣàlàyé fún yín. Júù béèrè àmì, eléni béèrè ọgbọ́n, só jọra wọn? Ẹ dá mi lóhùn. Ṣé àmì bára ọgbọ́n, só bára wọn mu? Àwọn méjèèjì ohun tó ń béèrè yàtọ̀ síra, tó túmọ̀ sí pé wọ́n believe pé wọ́n yàtọ̀ sí ara wọn. Ó yẹ Júù ń béèrè àmì, ó yẹ kó jẹ́ Hébérù ń béèrè àmì, kájọ béèrè àmì. Eléni béèrè ọgbọ́n, kájọ béèrè ọgbọ́n. Júù ń béèrè àmì, Hébérù ń béèrè ọgbọ́n. That is difference between them. Ṣùgbọ́n ìgbà tí Pọ́ọ̀lù máa sọ̀rọ̀ níbí ní verse 20, ó ní ṣùgbọ́n àwa ń wàásù Kristi. Kí ni ẹ̀ ń sọ? Ìgbà tí Pọ́ọ̀lù máa sọ̀rọ̀, kò sọ̀rọ̀ kan àmì, kò sọ̀rọ̀ kan ọgbọ́n. Kí ló wá sọ̀rọ̀ kan? Tó ṣe kí ni? Tó so wọ́n pọ̀. Torí nínú Kristi lọ́gbọ́n wà. Nínú Kristi ní kí ni wà? Àmì. Ṣé ẹgbẹ́ Bíbélì sọ pé àmì farahàn lọ́run nígbà tí wọ́n bí Jésù? Torúkọ pé ní ìpìlẹ̀ṣẹ̀ṣẹ̀ Jésù gan ni àpẹẹrẹ àmì. Ọbàdàn sọ̀rọ̀ ọgbọ́n, Bíbélì sọ pé Jésù ní ọgbọ́n àti agbára Ọlọ́run. Ètò sọ pé àtàmì tó ń béèrè, àtọgbọ́n tó ń béèrè, inú ta ló wà? Tábàdẹ̀ ti rí Jésù, Jésù so méjèèjì papọ̀. Oh God, Jesus bind us together. Tẹ bá wo àwọn àjókòó ìbáyìí, wọ́n á pàpà rí tó ẹ̀yà márùn-ún. Ìgbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbékalẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, as a matter of fact, ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n Jesus bind us together. So Paul wá sọ fún àwọn pé ẹyẹ yẹn ẹgbẹ́ ohun tí mo gbàgbọ́, ẹgbẹ́ ti sẹ́gbẹ́ kan. Ohun tí wọ́n sọ pé mo gbàgbọ́, gbé ti sẹ́gbẹ́ kan. Once we have Jesus has bind us together. Once we have Christ has bind us together. Ẹ wo bí dáa kàyé ní verse 24. Ó ní ṣùgbọ́n fún àwọn tí a pè verse 24. Ó ní ṣùgbọ́n fún àwọn tí a pè àti Júù àti Hélénì, Kristi ní kíni?
agbára àti kíni? Hello, ẹ dá mi lóhùn. Kristi ní kíni? Wọ́n béèrè àmì, ìkan béèrè àmì, àmì túmọ̀ sí agbára. Wọ́n náà yẹ pé iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣó túmọ̀ sí agbára. Ìkan béèrè ọgbọ́n. Paul wá sọ bí ó ní ṣùgbọ́n fún àwa tí a pè, ìyẹn fún àwa tí a ti gba ìpè nínú Kristi mú mi, tí a jẹ́ ìpè ìgbàlà. Ó wá ní àti Júù àti Hélénì. Kristi yìí ní kíni? Òun ni agbára tí ó túmọ̀ sí àmì àti kíni? Throughout the life of Paul, he walked towards there is no different. There is no difference. We are, once you are in Christ, we are one in Christ. Ìrere Jésù nìkan ni ìrere lágbé ọ̀run tó gba ohun tí oníkálukú gbàgbọ́ tó gbà kúrò ní ọwọ́ ẹ̀. Ìrere Jésù Kristi nìkan ní ìrere nàmí ní nǹkan kan tàbí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tó gba ìṣẹ̀dálẹ̀ kúrò ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan. Fún àpẹẹrẹ, tá a bá béèrè lọ́wọ́ àwa tó jókòó ìbáyìí wípé kí ni àìgbọ́dọ̀ má ṣe nínú ìdílé yín tó já sí ẹ̀ṣẹ̀, àmín, tó já sí èèwọ̀, ẹ má jà pé ní ẹ̀ṣẹ̀, tó já sí èèwọ̀, àìmọye àìgbọ́dọ̀ má ṣe nínú fámìlì wa. Wọ́n ṣe báyìí, ilé wa wọ́n ṣe báyìí, báyìí wọ́n ṣe báyìí, báyìí wọ́n ṣe báyìí, tó jẹ́ pé nígbà tó wọnú Jésù ní ìsìn is no more. So Paul apostle bind us together. He wants us to forget all the bias, all the differences, so that we can be one in God and serve God with all our hearts. There is no difference. Anyway, that is not where I'm going. I'm getting to where I'm going. But before I go to the focus of the day, ẹ jẹ́ ká tó wo iṣẹ́ àwọn apostoli orí ogún. Acts of Apostles chapter 20. Acts 20, I read verse 10. Acts verse 20, verse 21. Acts chapter 20, I read verse 21. Ó ní tí mò ń sọ fún àwọn Júù àti àwọn, ṣé bẹ́ẹ̀ tí mo tún mọ Hélénì, tí mò ń sọ fún àwọn Júù àti fún àwọn Hélénì pẹ̀lú, tí ìrònúpìwàdà sípa Ọlọ́run àti tí ìgbàgbọ́ sípa Jésù Kristi Olúwa wa. Ó ní nígbà tí mo máa bá Júù sọ̀rọ̀, ẹni bá mọ̀ wá ṣe ètò ìta gbangba nígbà náà, a ṣe ti Júù lọ́tọ̀, a ṣe ti Hélénì lọ́tọ̀. I remember, mo rántí ìgbà kan a fẹ́ lọ ṣe ìsọjí kan, kì í ṣe ìjọ ọ̀dọ́ wa, ṣùgbọ́n mo fẹ́ ṣe agbẹ́tẹ̀rù ìránṣẹ́ Ọlọ́run kan tó fẹ́ lọ ṣe ìsọjí. Mo wá lọ sí ìta Ògbólú, mo wá lọ make arrangement, mo lọ sí Ìjù, mo lọ make arrangement. Then Ìjù sọ fún wa wípé wọ́n á ṣe ti Ìjù lọ́tọ̀, wọ́n á ṣe ti ìta Ògbólú lọ́tọ̀, torí tó bá ti ní anything tó ní nǹkan ṣe nípa àṣepapọ̀, wọn ì kó wọn papọ̀. Ní tá a bá ti fẹ́ kéèyàn wá síbẹ̀ o, á ṣe ti Ìjù tán, wọ́n wá lọ ṣe ti ìta Ògbólú. Orúkọ wọn lọ́dẹ̀ pè wọ́n Ìjù. Ṣùgbọ́n nínú pípè náà pè wọ́n ní Ìjù ìta Ògbólú. Ṣùgbọ́n nínú gidi gangan nínú lọ́hùn, wọ́n ń ṣe Ìjù ìta Ògbólú. Ìjù ni wọ́n, ìta Ògbólú ni wọ́n, kì í ṣe Ìjù ìta Ògbólú. Bó ṣe rí gan nìyẹn. Paul wá ń wàásù níbí ní verse 21 yẹ wípé tí mo ti ń sọ fún Júù, èyí tó túmọ̀ pé èmi ti ń tẹnumọ́ fún Júù. Mo ti wá ń tẹnumọ́ nígbà tí èmi dìde, èmi wá lọ sí Júù, mo wá ń tẹnumọ́ fún Júù àti fún àwọn Hélénì náà pẹ̀lú. Mo wá sọ fún wọn pé kí lẹ nílò, ohun tẹ nílò ní ti ìrònúpìwàdà sípa ti Ọlọ́run àti ìgbàgbọ́ sípa ti Kristi Olúwa. Èyí tó túmọ̀ sí pé ẹnìkan tó lè so yín papọ̀ ó ní Jésù.
So Paul Apostle tried in his life to eradicate discrimination, differences, biases from all the tribes or all the ethnicities, so that gbogbo ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́ nínú Kristi ló ti ríra. Ìdí nìyẹn tí nǹkan kan orúkọ kan èdè kan fi pa wá pọ̀, ara nínú Olúwa. Brethren in the Lord, brethren in the Lord. Ó bá jẹ́ Òṣogbo ni, ó bá jẹ́ Ògbómọ̀ṣọ́, ó bá jẹ́ Rẹ́mọ tàbí kó jẹ́ Ìta-Ògbólú, akọ brethren in the Lord. Then I want to speak about two kinds of discrimination. There are two kinds. Tí ẹsẹ̀ Bíbélì tí a kà yìí tí a fẹ́ mú jáde níbẹ̀ tí a dẹ̀ nílò láti mọ̀. Tá a dẹ̀ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. There are two types of discrimination. Oríṣi ìyàsọ́tọ̀ méjì tí ó wà tí ó sì ń da àwọn èèyàn láàmú. The first discrimination is what I call nation to nation discrimination. Nation to nation discrimination. Ìyàsọ́tọ̀ láàrin mi ò mọ̀ bóyá ìyàsọ́tọ̀ gangan ni a lè pè discrimination, differences. Ṣé ìyàsọ́tọ̀ la lè pè differences? Ìyàsọ́tọ̀. So the differences or discrimination of nation and nation, nation to nation. Let's go to John chapter 4. John chapter 4. I read it. When I say nation to nation discrimination, what is that trying to tell us? Of all nations of the world, anybody tí ó bá ti gbàgbọ́ nínú Kristi must, ohun tí bí ìfẹ́ kí a mọ̀ ni pé anybody tó bá ti gbàgbọ́ nínú Kristi, you must not see any nation of the world better than any nation. Traditionally, àwọn orílẹ̀-èdè kan ṣe bẹ́ẹ̀ ni pé ó gbé sókè nínú àwọn orílẹ̀-èdè ayé tí a máa ń wò as the first world. Wọ́n gba Africa ní third world as civilized countries. But listen, once you are in Christ, ohunkóhun tó sọ orílẹ̀-èdè yẹn di ohun tó tayọ tó dàbẹ́ pé ta lè mọ̀ pé orílẹ̀-èdè yìí orílẹ̀-èdè tí, and I want you to know, orílẹ̀-èdè yìí ṣe ilẹ̀ ènìyàn lórílẹ̀-èdè ti bẹ̀rẹ̀. Anybody that is in covenant with the Lord must not see any nation in the world better than the nation you are. Wò mí bí kò fọkàn sí mi. Lack of knowledge of this làwọn ọmọ wa fi ń sá lọ, including àwọn olùṣọ́ àgùntàn. Tí wọ́n bá béèrè wípé àwa mélòó ló rẹ́dì nínú àwọn olùṣọ́ àgùntàn láti fi ṣọ́ọ̀ṣì ilé àti ọmọ ìjọ kan fún ní offer to travel to US, tí wọ́n bá kó 100 pastor jọ agbára kákálákù 5 sí ṣọ́ọ̀ṣì ẹ̀. Òun ló lè fa ni pé àwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní ìmọ̀. It's not about changing of location. If you have the understanding of what I'm saying, there is no nation of the world in covenant that is better than nation. Ohun tó sọ orílẹ̀-èdè ibi tí ẹ rò pé ó better than orílẹ̀-èdè yẹn oní májẹ̀mú tí wọ́n wà nínú ẹ̀. Orílẹ̀-èdè ibi tí ẹ rò pé ó poor tàbí orílẹ̀-èdè ibi tí ẹ rò pé ó wà less better. If they understand the terms and conditions of covenant, they will be better than the nation the people are running to. Àwọn èèyàn mi ò understand ẹ̀ tí mo sọ. You don't. You are yet to understand. People want to run out. It's not about the geographical location. No, it's about person. It's about people. It's about understanding of what can make it work out. Some of the nation you run to, they have good leadership. Some of the nation you run to, they serve God. They fear God. Kéwù ni wọ́n kọ sẹ́yìn owó tí yín. In God we trust, not kọ sí ẹ̀yìn dọ́là.
ìgbà wọn bí ibo náà ti fẹ́ fi gagbága ìkan wọn ó reflect Ọlọ́run in God we trust owó títí yín kéwú náà kọ sí ibo náà ti fẹ́ fi gba ọ̀nà dàtí in God we trust ò ní strong ìdá Allahu Akbar. Then we are running there. And an average Americana will say, God bless. You understand what I'm saying? There is no difference. Paul sọ fún Andy wípé there is no difference between people. He knows that people are seeing a nation better than a nation. It's not about the nation. It's about the people in the country. The people they have built it, they work it out, they agree, they pay sacrifice and make it work. And I'm telling you, of all the nations of the world, tábà ti mú Israel kúrò, Jew ojúlówó kúrò lẹ́yìn America. Mo sì ń wo orílẹ̀-èdè tí ó mọ gba agbára àgbáyé lọ́wọ́ America. Ìdílé eléyìí ni pé America pay tithe from their treasury every year. Americans san tithe. Gbogbo nation of America they pay tithe of. Tábà ti ń ṣe budget, tábà ti ń work budget out. Wọ́n ti yọ tithe tó wọlé lọ́dún yẹn, wọ́n ti yọ kúrò. Ẹ bèèrè lọ́wọ́ orílẹ̀-èdè tí yín. Let's go to John chapter. Let's see something there. In John chapter 4, I read it from verse 3. Ó fi Judea sílẹ̀, Jésù ni wọ́n sọ̀rọ̀ yẹn o. Ẹ fọkàn balẹ̀. Ó sì tún lọ sí Galilee. Ibo ló ti kúrò? Judea. Èdè mìíràn fún Judea ní Jew. Tá bá fẹ́ pè é já náà pè é Judea. So ó mean Jew ní Judea. Jésù wá kúrò ní Jew nísìn. Then ó sì tún lọ sí Galilee. Òun kò sì lè ṣàìmá kọjá ní Samaria. Hello. Ìlú mélòó ló ti dárúkọ báyìí? Jew àti Jew àti nísìn Samaria. Nínú àwọn méjì mo dárúkọ lẹ́ẹ̀kan sẹ́yìn pé mo sọ pé ọ̀nà èdè mìíràn fún Greek ó ní Samaria. Nísìn báyìí Jésù wá kúrò ní Jew. Nísìn ó wá lọ sí kíni? Ó lọ sí Samaria ní verse 4. Ó kàn gba Galilee kọjá ní ibi tó ń lọ gan ní kíni? Kí ló fẹ́ try? Ó fẹ́ break discrimination. Láti so orílẹ̀-èdè méjèèjì yìí tí wọ́n gbàgbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀, ó fẹ́ so wọ́n pọ̀ ká lè jẹ́ ìkan. Ìfà iṣẹ́ yẹn ni Jésù ò ṣe tán. Ṣé o pé Jésù ò ṣe tán? Jésù ò ṣiṣẹ́ yẹn tán. Tí Paul apostoli tó continue láti bẹ̀. Ẹ wá mọ ibi tá à ń lọ nísìn. Verse 5. Nígbà náà ni ó dé ìlú Samaria kan tí a ń pè ní Síkárì, tí ó súnmọ́ etí ilẹ̀ Bírì nì, tí Jákọ́bù ti fi fún Jósẹ́fù ọmọ rẹ̀. Kànga kan, hello, ṣe pé wàhálà ti wà láti ilẹ̀. Kànga kan, kànga Jákọ́bù sì wà níbẹ̀. Ibo ni kànga Jákọ́bù wà? Ọmọ ibo ni Jákọ́bù? Júù, ọmọ Ísírẹ́lì. Nísìn ó wá kànga sí Samaria. Àwọn bàbá gan tó bẹ̀rẹ̀ láti ilẹ̀ wọn ìyà wọn sọ́tọ̀. Ìgbà tó dáwájú ló di ọ̀tọ̀ọ̀tọ̀. Pé nǹkan yẹn ló sọnù. Tí Jésù fẹ́ ṣàwárí ẹ̀ tó torí ẹ̀ kúrò ní Jùdíà tó wá gbéra tó tọkọ̀ létí tó wá lọ sí Samaria nísinsìnyí. Ẹ máa wò, kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí náà bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀, bẹ́ẹ̀ ni ó jókòó ní etí kànga. Ó sì jẹ́ ìwọ̀n wákàtí 6 ọjọ́. Obìnrin kan, ẹ wò, ará kíni? Ará Samaria sì wà ó sì wá láti pọn omi. Jésù wí fún un pé fún mi ní omi, nítorí ọmọ ẹ̀yìn rẹ̀
nítorí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti lọ sí ìlú lọ́ọ́ ra oúnjẹ. Nígbà náà ni obìnrin ará Samaria náà wí fún un pé, ẹ máa kíyèsí èdè ẹ̀ o, wí fún un pé èé ti rí tí ìwọ ti ń ṣe Júù, sẹ́ẹ̀tì rí tí mò ń sọ báyìí, tí ìwọ ti ń ṣe Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ mi, èmi ẹni tí ń ṣe kíni, ọmọbìnrin ará Samaria. Bíbélì wà là nísàlẹ̀ wípé nítorí tí àwọn Júù kì í bá àwọn ará Samaria ṣe kíni dá nǹkan papọ̀. Can you see discrimination? Can you see discrimination? Ó làkànlẹ̀ pé ṣe tí ìwọ tí ń ṣe Júù fẹ́ béèrè nǹkan lọ́wọ́ èmi ará Samaria, bó tẹ̀ jẹ́ pé a sọ fún wa pé méjèèjì inú ìlú kan ló wà, ṣùgbọ́n síbẹ̀ wọn ìbára wọn ṣe nǹkan. But Jésù hello, ṣé Jésù òró mi mu ní Júù? Kò ró mi mu ní Jùdíà, kò sí kànga ń bẹ̀, kò sómi tó ń ṣàn ní Jùdíà. Wáì tó fi kúrò ní Jùdíà tó gba Samaria lọ, nǹkan kan ló fẹ́ yà sí. He wanted to break the barriers of discrimination. Verse 10. Jésù dáhùn, ó sì wí fún un pé ìbá ṣe pé ìwọ mọ ẹ̀bùn Ọlọ́run ni, àti ẹni tí ó wí fún ọ pé fún mi ní omi, fún mi mu, ìwọ ìbá sì ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá ti fi omi ìyè fún ọ. Obìnrin náà sì wí fún un pé ọ̀gbẹ́ni, láì ní fa mi, ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ ó fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn, níbo ni ìwọ ó gbé rí omi ìyè náà? Ìwọ pọ̀ ju Jákọ́bù bàbá wa lọ bí? Ẹni tí ó fún wa ní kíni kànga náà, tí òun ti kára rẹ̀ mu nínú rẹ̀, àti àwọn ọmọ rẹ̀ àti àwọn ẹran rẹ̀. Ibẹ̀ yẹn tó ń rí fáà wá sí pé Jákọ́bù kúrò ní Júù, òun náà wá gbẹ́ kànga sí kíni, sí Samaria. Discrimination between nations and nations. There is no nation of the world that is better than any nation. Anybody tó bá ti carry consciousness here, I'm telling you. Management of our nation, leadership of our nations, and lack of covenant of our nations is the problem we have in this nation. There is no nation. The richest man in Africa, the richest man, the richest entrepreneur, the richest entrepreneur in Africa, either third or seventh in the world, is from Nigeria, Dangote. The richest in Africa, either third or seventh in the whole world, is from Nigeria. And let me now say this: the richest pastor in the whole world is from Nigeria. Ilambaka. Tàbí gbà pé ọ̀dọ́ bá kúrò lórílẹ̀-èdè kan, ọ̀dọ́ bá kúrò lórílẹ̀-èdè kan, ọ̀dọ́ bá kúrò lórílẹ̀-èdè kan, tí tẹ́lómi fi sá kúrò níbi tí Ọlọ́run fi sí, tó fi lọ sáré sákọ̀ igi. Àwọn ìgbó orí omi lọ, omi gbé wọn lọ. Àwọn ìwọ mọ́tò lórí ilẹ̀. Kí ló ń dé? Ẹnìkan sì wá bá mi lọ́sẹ̀ tó kọjá kí n bá gbàdúrà kọ́ mọ̀ ń sọ̀kalẹ̀ láyọ̀, mo níbo ló lọ, ó lọ travel out. Ó travel out. Ìgbà wo ló ti wà lójú ọ̀nà, ó lé ọ̀sẹ̀ kẹrin lélẹ̀. Ẹ ti yà mọ̀ pé travel out ojú ọ̀nà nìyẹn. Or travel out. Our Africa country, not long. What's our problem? There is no nation of the world that is better than any nation. Covenant is the secret. If you are in covenant in a nation, ẹnì kan sọ pé ṣé Aliko Dangote wà ní covenant ni? Ibẹ̀ ni kò jókòó sí. Ẹ ti gbàgbé pé nígbà mìíràn wà, àwọn rere kan nígbà mìíràn wà, indirectly téèyàn ti ṣe sẹ́yìn lè mú wọn covenant. Mo rò pé ti gbọ́ ìtàn bí ọ̀rọ̀ Dangote ṣe dìde sá. Covenant, ó mọ Kristi kò mọ Kristi, ó fi ẹsẹ̀ kan wọnú covenant. Ẹ̀yin tẹ́ bá ti ka Bible débi kan gbà kan, ogun ara kò ti gbàgbé ìlú yẹn, ọba ìlú yẹn fẹ́ ṣiṣẹ́, ó fẹ́ dìde lòdì sí Israeli. Wọ́n bá Israeli jà tì, wọ́n rí bá jà. Ẹmọ tí ọba ìlú yẹn ṣe ni, ó kàn mú àkọ́bí ọkùnrin ẹ̀, ó lọ fi rúbọ sí Ọlọ́run Israeli. Ó ní kàn mú ọmọ òun kàn lọ fi rúbọ fún Ọlọ́run yẹn, àwọn Hébérù. Wọ́n sì fi ọmọ ìrúbọ sí Ọlọ́run Israeli.
Ọlọ́run sì mú kí ọba yẹn borí Ísírẹ́lì. Kí ló bá yẹ wá? Àmọ́ sọ̀rọ̀ débẹ̀ lọ́jọ́ mi. Àwọn aláìgbàgbọ́ nígbà míì máa ń fi ẹsẹ̀ wọnú májẹ̀mú á dẹ̀ wọ́ọ̀kì fún wọn. Ẹ gbàgbé covenant ní giving sá. Ẹ ti gbàgbé pé covenant ní tithing àwọn yan sàká. Àbẹ́ẹ̀mọ̀ sá. Ẹsẹ̀ wọn kan, ẹsẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ wọn. Mo sì sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní tí mo sọ yí ọ̀pọ̀lọpọ̀. I'm teaching you in depth. Some of you don't pay attention. Ẹ gbàgbé covenant náà wà. I'm telling you. Wọ́n fẹsẹ̀ kan wọnú adé wọ́ọ̀kì fún wọn. They are giving. Ṣé àmọ̀ pé Dangote ní foundation sá? Àwọn tó ń tọ́jú àwọn opó àwọn ọmọ aláìní bàbá. Ẹ gbàgbé pé covenant nìyẹn. Ẹ já gbé yẹn sílẹ̀ ká wá síbẹ̀ lọ́jọ́ mi. The problem we have is we see a nation better than a nation, and there is no nation of the world that is better than anyone. Our own mindset la fi wò pé nation kan dáa jù kan lọ. Àwọn kan dá investment sílẹ̀ nínú nation tá a wà nínú ẹ̀ yìí tí àwọn white ń wá síbẹ̀. Àwọn church kan wà ní nation tá a wà nínú ẹ̀ tí white wọ́n attend the service sá. I just lost part 2 before I stop. Remember I said 2 kinds of discrimination. Number 1, nation to nation discrimination. Let me come to number 2, which is brethren to brethren discrimination. Brethren to brethren discrimination. Ṣé pé Paul sọ pé kò sí ìyàtọ̀? Ó ní kò sí ìyàtọ̀. So láàrin ara láti ara ìyàtọ̀ kí create discrimination ìyàtọ̀ láàrin ara àti àwọn ara. 1 Corinthians chapter 1. I read verse 11. 1 Corinthians chapter 1. I read verse 1 Corinthians chapter 1. I read verse 11. Ó ní nítorí a ti fi hàn mí nípa tiyín ará mi láti ọ̀dọ̀ àwọn ará ilé láti ọ̀dọ̀ wọn àwọn ará ilé Kólíò pé ìjà ń bẹ láàrin yín. Ìjà ń bẹ láàrin yín ará àbí kò lo èdè ará ń bẹ nítorí a ti fi hàn mí nípa ti ará mi àwọn oná nípè lára nínú Kristi. Ó ní láti ọ̀dọ̀ àwọn ará ilé Cleo pé ìjà ń bẹ láàrin yín. Èyí tó túmọ̀ pé ìṣe ìsìn ló ẹsẹ̀ bẹ̀rẹ̀ discrimination. Ní verse 12 ó ní ǹjẹ́ ẹ̀yin èyí ni mo wí pé olúkúlùkù yín wí pé ṣe bí ìgbà tí ìjà wá ṣẹlẹ̀ yẹ wọ́n wá lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni support ẹni tó jà lápá kìíní, ẹni ní support ẹni tó ń jà lápá ìkejì. Ó ní èyí ni mo wí fún yín pé olúkúlùkù yín wípé èmi ti Pọ́ọ̀lù àti èmi ti Apollo àti èmi ti Kéfà àti èmi ti Kristi. Ní verse 13 wá wípé a pín Kristi, wọn fi méjì sí o ọ̀tẹ̀ méjì sáàrin ẹ̀. A pín Kristi sí méjì bí torí a pín ló kọ síbẹ̀. Méjì náà lè ń pín nǹkan sí tàbí mẹ́jọ tàbí mẹ́wàá. A pín Kristi sí méjì bí torí ní ìsìn báyìí ní ọ̀pọ̀lọpọ̀ ará ní ìsìn wọ́n ti pín Kristi sí 25. Ó ní ìṣe Pọ́ọ̀lù ni a kàn mọ́ àgbélébù fún yín bí tàbí ní orúkọ Pọ́ọ̀lù ni a ṣe kíni a ṣe baptism fún yín. Discrimination. It has not just started. Paul apostle has fought against discrimination. Brethren must love brethren. Brethren must move with brethren. Brethren must eat together with brethren. Brethren must have good mindset about brethren. Brethren must share love with brethren. Ṣùgbọ́n báyìí kọ́ àti for investigation àṣekún ni Romans chapter 12.
Romans chapter 12, mo ka verse 5. Ó ní bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀ a jẹ́ ara kan nínú kíni, nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. English sọ pé so we be many are one body in Christ and every one member one of another. The summary is we are one in Christ. We are one. We are one. We are not two. Brethren are brethren. We are one. Either you come from south or you are born from north, or your father is from west, or your mother is from east. It has no relevance. We are one. Jesus has bound us together as brethren, and we have to be one. The last Bible passage before we make it today, 1 Corinthians chapter 12. 1 Corinthians chapter 12. I read verse 13. Nítorí pé nínú ẹ̀mí kan ni a ti baptismu gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí kíni, Hélénì. Ọ̀rọ̀ tá ń bá bọ̀ ló àfi parí yìí o. Ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa wà, a sì ti mú gbogbo wa mu nínú kíni, ẹ̀mí kan náà. English sọ pé for by one spirit we are all baptized in one body, whether being the Jews or Gentiles. Then whether being a bond or free, and have been all made to do what? To drink into one spirit. Tẹ́bá wọ ẹsẹ̀ bí ìtẹ̀ka in English. Ẹ̀wọ̀n kan rẹ̀ ìgbà tó ń sọ Júù nísìnyí. Ní Yorùbá ó pe Júù ní Júù, ó pe Hélénì ní Hélénì, ó pe Greek ní Hélénì. Then nígbà tó dé ti English ó pe Júù níbí ní Júù, ó pe ní English ó wá pe Hélénì ní Gentiles. Mo rò pé ó ti yé báyìí. Ibi tó ń sọ nípa pé yóò tó rẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé indigenous Jews and the related Jews, gbogbo wa ara la jẹ́ nínú Kristi. Ẹja tẹ̀lé.